gẹ́gẹ́ bí ìtàn àfẹ́ ajẹ máfẹ́ ayé tí mò ń sọ fún ọ lọ. Ajísáfẹ́ ń roko ń làágùn yọ̀bọ̀, ikùn mọ́ọ̀tún yọ sítòsí, ó ń ṣiṣẹ́ takuntakun bí ipá rẹ̀ ṣe tó níbi iṣẹ́ tí àfẹ́ ajẹ máfẹ́ ayé oko tó gbé f'Ajísáfẹ́ ọ̀rẹ́ rẹ̀ pé kó bá òun rò. Ó ń ṣiṣẹ́ bó ti yẹ kó ṣe, ó ń ṣe é gẹ́gẹ́ bí iṣẹ́ ara rẹ̀. Ó sì mọ̀ pé àìṣiṣẹ́ ẹni ká náyìn, àìdébi iṣẹ́ ẹni ká rojú, òun l'Ajísáfẹ́ fi sí ọ̀hún sí. Lójijì arákùnrin gíga kan yọ sí i. Ẹ̀rù bà á, ó súnrakì, ojú mú un. Ó béèrè lọ́wọ́ arákùnrin gíga yìí, ó ní kí l'arákùnrin yìí fẹ́. Arákùnrin náà fèsì, ó lóun ò fẹ́ nǹkan kan o. Ó ní wíwá tí mo wá yìí, ó ní mo fẹ́ wá ran Ajísáfẹ́ lọ́wọ́ ni. Arákùnrin gíga yìí ó béèrè lọ́wọ́ Ajísáfẹ́, ó ní ta ló gbé oko tó pọ̀ tó yìí fún? Ó ní torí dájúdájú ó lé ẹni tó lè gbérú oko tó báyìí tó lè gbé fún yàn pé kó ro. Ó ní láti jẹ́ èèyàn tó jẹ́ bọ̀rọ̀kìnní, tó lẹ́sìn lẹ́ẹ̀kan, tó ṣe pé ó ní pákà, ó lágbàlá tí fi kẹ́ṣe. Ajísáfẹ́ bá tẹnu bọ̀rọ̀, ó ní bó ti rí gan ló wí yìí. Ó nítorí téèyàn bá bẹ́kún wọlé àfẹ́ ajẹ máfẹ́ ayé, ó ní dandan ni kó bẹ́rìn jáde. Ó ló dáńtọ́, agbọ́ kokoko lẹ̀ kó má tàkejì, nítorí tí ò bá sí pé kó fẹ́ yá, a ṣe ẹni tó fẹ́ san. Adúró gógó san gbèsè bá bá ẹlòmíì. Béèyàn bá tàkàkà rọ̀run nítorí owó, Ajísáfẹ́ adélé ayé kò kìkì ikú fún onítọ̀hún, nítorí gbogbo ohun tó fẹ́ pátápátá lọ́lọ́run jẹ́ ó yí o. Arákùnrin gíga ìbẹ́rìn yìí, ó ní kinní kan ni mo fẹ́ kó o ṣe fún mi. Ó ní nǹkan kan ni mo fẹ́ kó o ṣe fún mi. Ìkòkò kan bẹ lẹ́yìn kùlé àfẹ́ ajẹ máfẹ́ ayé. Bó o bá lè rí kòkò ọ̀hún gbé wá tó o gbé lé mi lọ́wọ́, ọkùnrin gíga ọ̀hún ní wíwọ̀n o. Ó ní bó bá lè tẹ̀ lọ́wọ́, ó lé Ajísáfẹ́ mọ́mì ẹ̀kan ò ti dolówó.